of the season to all lovers, family, friends across the world. A kú ọdún o, a kú ìyèdún o, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ní ọ̀làjà lágbára Elédùmarè ọba. Oṣù Ṣẹẹrẹ á ṣẹ́gi ọlá fún gbogbo wa o. Oṣù Èrèlé á rébi kúrò lórí tẹbí tará. Oṣù Ẹrẹ́nà á mú ẹ̀rín ohun ayọ̀ wá fún tèmi tìrẹ. Oṣù Igbe kò ní gbé ìdààmú kò wá lágbára Elédùwà. Oṣù Èbìbí á bí ikú ohun àrùn kúrò nílé wa. Nínú oṣù Òkùdù àkùkù ní ti wá ṣe lágbára àwọn alálẹ̀. Oṣù Agẹmọ kò ní gẹ̀mí wa kúrò. Nínú oṣù Ògún, Ògún ò ní dojú ìjà kọ wá. Oṣù Ọ̀wẹ̀wẹ̀ á wẹ ìbànújẹ́ ayé wa dànù. Oṣù Ọ̀rọ̀rà á wẹ ìdùnnú ayé wa rí lágbára ọba òkè. Nínú oṣù Bélú gbogbo ìbéèrè wa ni